أوا بشرني أنت هكا لا مثلك خالقا سيدي فدار تبقى من زمان لزمان ما تزال الدار تركا كهذا أوا بشرني أنت هكا لا مثلك خالقا سيدي فدار تبقى من زمان لزمان ما تزال الدار تركا زمان ما تزال الدار تركا إن من الكسب ما هو محرم يوكي صاحبه في عذاب الله كني أما فافا وين بيهو واني نورو ينورو لونا بوسي ينورو تيموا سيلي وطموا فاكي يوكبا كما بارومو لون الكسب في جانب الله ورسوله بارومو نبي بوبو ما لو باوي أما سري لا دايري أوا أولو لو باوي جو أوا فا Bugua, so eyan le mu mi koje ni to ku sodo si anabi fi nkan kan le nwe si wa yi ti o salaye ko to lo awon ale ke yo ma dada pa romo lohun ji o wi nge ke ma dada pa romo lohun ba o ji o wi ko wa ti lohun ba lo wi ko lohun lo wi ko lohun lo wi inu e ni hadisi anabi sallallahu alaihi wasallam hadisi sahi ni o to ra lo mi o ma to da se hun waju olohun iwa ka fun oko tete fura ko yi pada inu ada pa romo olohun opo amaje fun oro kan be olohun ni ma mu alawa ale wa latodo enikan olohun ni ma ba lawa ama falaju bi oro ama falasi toko oro olohun ama fi ala fun yan lara ti o ba tete fe jalu pelu adanwo as fun ni signal latara ala bo ba ye omi le ma ye yo gbe fun to ma daro won o ro fun pe ah e ti sara o e sadua o olorun ma ja rin ti o da omi koni powe o je un na fun re it ma ba le go do olorun lati wa o ama tori ti wo je yojuma lo la la si yan gen tori on ti wa fe je jojuma lo le la si yen o wa hun o wa hun ala na marape re kan si ye o awon ti la lo to gan o waju o sko jo wo fadu lodo awon eyan ma nge on ti la lo to gan o te gan wo fadu lodo awon eyan ma ala lo to ba ti wa de won na tude awon alaji tun ti de o elomi o tori asodun oro to nbe nu e to fe gbe kale ti o mana ti o gbagbe kale yo gbagbe lo bi ala gba mo ti esun lana mo lala kan ba o lo la he ona lo nda o je wa fun ola di se sallallahu alaihi wasallam go ta nabi yaqulu nabiyyu sallallahu alaihi wasallam tori inu ro lo wa inu ona ro kanu ko ma hun ala من تعلم بحلم لم يره النبي نصبه ما من تعلم بحلم لم يره ان تو بارو الاتي اوري الاتي اولا او واهون الا وان سو بوون لالا كلفا ان يعقد بين شهيرتين ولا يفعل افايكور النبي تو با تي كو تو با جو بي ركياما jẹri ma re ti wo fun anabi ni won wa fun ni bi oka baba meji ni wo fun bayi won wa fun ni irun won lo ko ma fi di wala ye fun ala bawo oka baba me bawo ni irun se le di oka baba meji o ni wala ye fun ala ko le ri di ti o ba ti ri di o ya ma lo na
رواه البخاري بوار لو غبا ادي سوي كودا اون اغبالغبا اون ني اولون اون تو لاغبا اون تو برو دي بو بي تي وان با لادا وان تو ني رو تي با لادا ndi awon agbalagba awon ni olohun ba nbi awon tun ka kun de tan ba lala won ni ro lala won ni ro o ka sadua ni o si ma wo iwe ti ko ba tin ji bayi ni o gbe phone ni gana na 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 alala kan ni ala ki lola ko ba lala ko de leyi gan odo da won lesi keji wa kamu ti wa na nbe we ga wa pa ri fisan ke o se ru omo bo enikan ni o wole ari kan o gba joba buhari ari kan o gba joba won elomi lara kan o gba joba buhari won ku gba to fi ko me da fun bo lala wa lo tori nu se si olohun ni koda ba la won jo to to ba ti so ko ni jo se ma toro fe so re di olohun lori le nu allah en ta wa ba bi ni o se ah ejo ti annabi sallallahu alaihi wasallam oga gbogbo wa nu tori ba won wo maka ala lo sala ngba wo maka o ti gba won sa jo fun wa road ruke barika o olorun ti fi awon o isipaya ti de o a wo maka o ejo ti won wa dabi pasuko fe to tan wa ni won mo bo ngba wa di bi won fe wo maka ti won wa ri maka wo ma ti won wa gbe won ni condition pe e le wole ma lodun yi ki wa lo de won ni condition wa ako won condition ni pe muhammad rasul lai lai la o so pe rasul lai yo ko muhammad la mo si a fe gbo rasul lai yo ko no ko re anabi lo de ni ke ni condition le keji gbogbo awon ma awon ti be lodo re se ri won wale awon mi ti ba ti wa bo godo gba awon mo anabi lo di meji so ti tan wa lo tuku o ni ki lo tuku e ni wole lodun yi Allah awon ni wole lodun yi o ni wole lodun yi to ba ti mo bo ba ti fara mo e gbe re agreement fun ko sayin o mo ru ba binu e mo ave lu nbe o mo ru adaju ko anabi sallallahu alaihi wasallam o lo si so po lala Allah ebe oso oso pe olala yi pe kulita nadi hulu kulita nadi hulu makata oso fu wa pa awon maka yin anabi ni be ni anabi ni mo lada se ipe awon maka be ti mo so dun fun yin ni la qad zala qallahu rasulahu ruya bil haqi la deni kuluna al masjid al haram الله آمني مؤلقين رزقهم ومقصرين لا تقفون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك وسيعا قريبا سبلا لا الله كذب يولانا ala ta wa na bi ron ba de la o to ni ro ya won ko si doubt kankan be ama lo ni atiku to se pelu awon adi ibe ko mo fe lo loni so talk less anything fara ala puro mo ron ko de lu mi o tun la ye to fi wallahi si wallahi olorun je ni se itin wi bo se ri ni se so yi ko da na we mo wa yi ko le fi ka eni yan lara eh olodun gbe te ba nfi mi puro te puro ma mi man ta allama bi hulumi lam yarahu gbogbo e te ba puro ma mi to ba je ope le ake ama alaysa ya wa yawmal qiyamati tara allazina kazabu ala allahi wujuhum muswaddatun alaysa jahannama maswa lil mutakabbirin when it man fi mi
Wow, Maliki Yamati. Taralladina kasabu ala Allah hujumu suwadatun. Inu ti tu ma nfa ni eni to ba ra ni ere ba dudu ma je ka ni ere dudu se do Olorun ma ta ni ere ba dudu die die lo ma change o ma change o fi wa ni ko ni se ri ma o ma ni dagba ya ti wa da ya bi to ko mo ti ri pe ni Allah Olorun ti yo ko nu system nu o Alikazibu. Iro. Yakulu li ulamahu. Eto komanu. Anna alikaziba kwa di yakunu fi hakil mutakalimi. Yete ito fitun kansi yu. Adise yu na wadu didi. Ife lodi yu ni. Ama iro kukuro. Yakunu fi hakil mutakalimi. Pamanya. Tofeno ara re pa alif tirahu okanu ekegire la so le kan alif alif tirahu
قد فسره العلماء بأنه والكسب في أكل غير بما لا يرتدي يعني كي كو يو كتيرو كو يلي لري نتيو مانبو كو يلي لري نتيو سوكو لو سوبي نتو نكو فيك باكو رنبي سي أبي نتي وادنينو ليو لوروكو توري بي أفي كو بارو دوكو كو وصا لي لوناني أبي نيو والو دوكا يو تيه بولانا ودو سي لونتو يو روكو اك باكو اپاني mi ati ma nfa won oga won ni nkan na je ni ohun ko tun ni boju eyin o amejo temi da bugu ra won eleyin o ni pe wo coffee set na ni ya ni ko ron wa puro fun mi so mo po lo temi lo ni ko gberode kin si gba nje ko gberode kin si gba ro na wale kora bo fogun enu kora ko fogun enu yo ku o nto nto to ba mu en to ba mu won logun fo to ba mu ologun ni won na ni en to ba mu ologun en to ba mu ologun ni won na o ba yo olohun oba re lo farati ko le sise to ba gbe olohun oba re lo farati ko le sise inna allaha la yaghfiru ayushraka bi wa yaghfiru ma duna shalika liman yasha'u wa man yushrik billahi فقد فترى إثما عظيما إن الله لا يغفر أن يشرك به لا يغفر أن يشرك به lo to mata lo to dolowo o tun wa se kan kelebe sinu abo gbe sinu yara o ti se bo abokuta kan lo gbe sibe tun wa ni omo fun leran abe omo fun loje lo sese o ti se bo abi nkan kan lagbara kan lo gba tun wa ni omo pe deje mi okokun ogba ni bi ani gbogbo lu to ko ti gba laye o ti se bo abani je nu kan lo pe ranse ni to ba ti pe kode kodo olohun o ti se bo to ba ti da nkan mi po mo olohun ebo ni je ase olohun gbogbo eni to ba se bo pele mi olohun la yaghfiru yushaka bihi wa yaghfiru ma duna dalika liman yasha olohun ni moriji gbogbo eni ba se bo pelu mi mi olohun obo ni foriji ame to ba yato si awon ilala mo manu e to ba yato se bo yaghfiru liman yasha yaghfiru liman yasha awon ilala mo manu to ba yato se leyin ma moju ko nbe fun pe gbogbo e na ke le setan wa man yushrik billahi eni to ba se bo pelu olohun faqad futara isman asima kani olohun lo ti paro iro to tobi lo pa ma olohun nje nje ba se bo pele olohun ba olohun ni re ni be o paro ma lo awon olohun ba ni nje o si pelu mi o ti gbe kan mi nje o si pelu mi olohun ba ti gbe kan mi ko yiro leyan leri be ni ko yiro leyan leri iro banta banta enu elomi si dun o wa okete iro ti se ti e o gbe ni leri iran ro kan Al-Buhutanu yana ro kan ni je be wal kasibu lazi yabatu samiahu wa yadashu yani be kasibu yi buhutanu wal al-buhutanu wal kasibu lazi yabatu samiahu o ni ke o be fi dankaru ma ro o fe fi dojo oro awon oro te yan fi dojo oro to ja ti pe o oda o tun le da injo mo do abi re u yo da ko se ri mu yo wa to le sibo mi eh da hashahu hayyarahu kama fi kinzatina namruz e to fi wa ma to fi kile ati o a yo agba lo sodo namruz ata nabi ibrahim yusuf ne alamda ila lasi da ibrahim fi rabbi alia Yeah.
قال نوي وأمي قال إبراهيم فإن الله يأتي بالجاموس من المشرق فأتي بها من المغرب فأتي بها من المغرب فبيت الذي كفى والله لا يهدي القوم الظالمين. Not to lie, love just pay Kusa, maybe you don't do any Fiona tear. Be Musa, any Fiona tear. Be Musa, any Fiona tear. Be me, Ibrahim and me, Fiona tear. Be me, Ibrahim, and me, Fiona tear. Along who Emma, but I'm not David Lenny. Lodger Colon was one. I am Rogana Le Quai. The bad infitna. Rogana Bada Quai, bad infitna. Tan Ates Berun. Now, Rudy, or would I be Penifiona than Ibrahim? Oh, I do Loriki Bokiba. ألم ترى إلى الذي حج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت باتوبا دي بلودو إبراهيم تاري يجي دي إبراهيم نين إيوان سوفو نمرود Ibe oba mi tin soro re fun yi Alese yoyi wa yuni tu eno se re gba to hun bi lere pe oba re to nso po pataki ye mi lohun ise kini se gan so se to ba re hun se temi o le se Alese yoyi wa yuni Ibrahim wa nso pe yoyi wa yuni tu oni se Olorun yen ni pe eni o ba wu yo yin eni to ba wu yo pa Kola na uyi wa umi Nito njo to ba ti re yan to lohun clever awon kan clever laye gan iwo wa smart Allah ba to lohun clever tori were ni won o eh mo get here iwo wa smart julo Allah o fe ro enu yan wo na emi lo fe ro iwo wa stand an ati eti ko ti eti قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأتي بها من المغرب النبي إبراهيم أنظر لزي وقو يو يتوتكو كان أني تسوى مي أني الله أبا متين زورة فوي يأتي بالشمس من المشرق أني يوم موا ibu yo lorun ti ni ko mo jade ati olorun mo ru fi jade ni ma streak ko yan a wa lo wo si ma group so jade bi yo wo si mi fati bi amin al maghrib okay oni si olorun mi nu ama ngba to pe rute kan to olorun mi se olise yi una so ri bi to run to olorun mi lo wo si iwo wa ni ko ro jade nbe ni si Allah akbar فاتبي من المغربي من المغربي يوصو بكي اورون كو جادي ني مغربي ها فبويد الذي كفر والله لا يهدي القوم الظالمين فبويد ني ها فبويد الذي كفر ọma ọlọrun lele ri ibu ni o kan fe doro ru ni so hun ni pa yen ya ohun ni yen bohita lesi kafara wallahi la ya dil qomin asalimi ọlọrun ni fọna ma wa ise wa ti wa se nu wa doro ru ni won wa fi so awon eyan nu
Ninu ti anabi nsaba manse sallallahu alaihi wasallam to ba fe lo sugun ko fe lo sini ajo yo wa se tira kinkinki yo ra korea korea ni won pe hun awara ara kinkinki bayi kora wa gan ba ro dan baba wa awon pelagba manse awara kinkinki bayi awon ti saba mo se ju awon ti an ba se polygamous won wa fe dijale tani amulo tani kamamulo won wa ra o ani kon kalu ko mu inu mereri o ko eni to ba wa mu. Okay, you want in a jo you can. Moase, I never say that. I saw you for a while. You know, paper. I never had a guy's work at all. I saw a little land and you know. Allah, I knew a salam. About Logan. You go to Kundina and you want to be sick with the amount of hours I got a sick. What's that? Logan. Nga won ko ni ogun itan gbe wa be kura ba won mi ogba itan sin ko le fun wa nu epe iya wa lo siga eni tin fa de kini bi ese ti won fi fa yin to pa kale won lo nku ogun ti lo owo ro ko ti wole aiza na ti fenu are so ngbo de madina pada yi pe ola ko nkere fi 40 na ko ola pe ohun kere ni ojo mo boyo ohun ti wole abo ohun ti wole igbati aiza o bi jade ni bi to ti lo se ga to ni to jade ti ti pada ko ba ki ni de je se ni fa ma eyi to ohun bo ninu awon sahaba to iya wa ki le nse nbi ohun rescue re ariwo ti denu lu pe aiza se ti na pelu eleyin o ma nabi adamu wo iro to tobi iro to ga a ti e ma wo elomi ti nkan jo aiza ko nje ma wo elomi ti nkan jo kesi mama wa aiza won fi bi a se ma pe aiza aiza lo ko ya wa je amu ko ti ma pe gangan ni asidika to be to sidiki Allah. O ko renu asidikatu bintu sidik o to omo loto ide o to omo loto babare abubakiri ogo loto ni oro re lakahun nje babare abubakiri ogo loto ni wa tun loto taiza tun leju yiun lo won ni o taiza tun leju yiun lo
فإذ لم يتوب شهداء فأولئك
كونه إنسان كونه بأليس وتقولون بأفواهكم ليس لكم به علم ما ليس لكم به علم وتزبونه أينا وهو عند الله يزيد ولولا إن سمعتم قلتم ما يكون لنا أن نتكلم بهذا سبحانك هذا بهتان عظيم يعظكم الله يعظكم إن الذين جاءوا بالإبك عصبة منكم إن الذين جاءوا بالإبك سأقول بالإبك لا تلو أما تما تقبلوا أذكى رومانيا تما تقبلوا أوروبيو ديدا كانوا كان يدلجوا عصبة منكم أما نعصبة منكم Talogumi. Wani ya wudi kan ya oni alhamdu lillah eni npo kaku an sa bi wani alhamdulillah ke ohun turo yi pe ohun to fi se ni geferi lo ni pe e imana allah ohun ro po kan nu ara wa logun mi ni ama gba te le so kan ota lo wole wa yi alhamdulillah ya je pe gbo yin ti di muslimi e ti di mu'mini ododo ke sara won abona n fe so eleyi pe nu yin na ni la tasabu sura lakum bal huwa khairun lakum olon lele to sele yi uswa tu minkum ni uswa tu minkum eh o ne wa ma fi soko egbe wa ni isoba isoba jama'atun wa fariqun minkum awara yin na ni awo re yin awon eyan yin na ni won gbe iwa olon lele e ma ro eleyi pa bu la tasabu sura lakum bal huwa khairun lakum Ọba ni e ma ro pa buru lo sele ah awon yan wa wo yi pe ki wa ni bi oba ja buru likulli murim min wa ma kitasaba min alithmi ki ojo ja buru tolorun so pe tolorun ni so nkan kan e wa die ni ai ja buru ni yi pe bi qur'an ba tolorun ba da soro awon sahaba fadu e ga ohun lo fa to ja pe aya yi njo tun won ni sayinabu ini yawo anabi senabo won ma wa fi safari laarin awon yawo anabi pe gbogbo yi be se to yi ko se ni olore to hunu yin o yo mo to ri owo oje wa abubakari kan ni omo usmanu kan ni oje fi ara re ipe ni kanu yi olore to hun senabu ko si aiza lu jagbo to fi wa lore ju wa lo oni ki won eso eso ni gbogbo yi
eni to ko re jade la won la todo olohun allah allah ta ninu yin e gbogbo yi ni si iwa bakiri baba re lo so yigire fa nabi iwa busa kini kan emi olohun lo so yigi mi fa nabi ti aba ni tani o se dauri mi wali le amuri mi olohun ni nisatu la sab lo suratu la sab walamma ولما قضى سيد مني عطا زوجناك يا ولما قضى سيد مني عطا زوجناك يا زوجناك يا زوجناك يا زوجناك يا aita le kabo aita ba pada pe okay iwo olorun lo so igire abi o lohun yi funra ro ohun funra ro to lohun aisa yi lo lo fi da soro latodo re lohun o ma kaya yi fun bi pe innal ladina ja'u bilahu kusibatum minkum la tasabu shara lakum bal huwa khairun lakum la tasabu zara lakum ni pe bi dapa rohun ti won ba pa mo yawa isa ayo se sokale latori re o ba kini olohun o wa ba de be pe gba ni e ma maya lo ba nabi tori isa ama ngba won paro mo won sun debire olohun ni clearance hun emi mo ni toro soju mi emi la ku ti mo fe da soro yi ma so nan to allah ya hun silu min shani wahyan la tasabu sharran lakum bal huwa khairun lakum li kulli mri'in minhum maktasaba min al-ismi li kulli mri'in maktasaba min al-ismi ko se ni ko kan na won to da soro yi ti o ni gbe ti e nde ko ti ani ko kan ninu won to da soro yi ti o ni gbe ti e gbe ti o ni pin ti e ti o ni pin ti e te da soro banta banta hun te da soro banta banta hun ti o ri be ti o ri be e pin e pin be o fa ti wa so pe njo ti ana muhammad sallallahu alaihi wasallam ko si laye mo azanu sabit akọni anabi ojugun ti wa da olorun ti da soro ojo to re gbe gbe ti re gbe asan sabit wa lo ba yawa isa for of a bi loro o wa wole masruk masruk o masruk yen ni omo odo isa gangan o wa wa nbe asan sabit wa bere oro lodo isa tan o wa jade pada masruk run lo wa wole wa ni a yawa e tun wa gba asan sabit laye koju ko ti e ma bo se je ni aisa ni ki ba lo se je o wa na to da soro njo ni ngba ngbegbe ku bi ka ohun na wa nbe aisa lo mo se o oni soro lohun ti wa se mo la bayi pe ni kulli murin minhu ma kitazaba min alismi ko se ti o ni pin ti e oni soju e fo ngba ta nabi wa laye oruko ti da foju Allah. Nge di oju re fo ni gba tan bi nbele ye ni. O wa ni bo ti wa di afoju bayi. O da afoju ti gba pin ti e. O ti gba pin ti e. Bo kaluku won na se gba pin ti won nanu. Bi o ni kaluku won se gba pin ti won nanu. Bo ba dele to ba mo bi o ye ko to si o gba pin ti e na. Bi o ro ba dele ti o ba mo bi to ye ko to ye gba pin ti e na. Olorun ni ti won ma bere won anu ko ma wole wa ko wole o ri bi sin lo gi egi e ni o ti gba pin e. Olorun ya fi won ninu oro hun. Wala si tawala kiburu mini o la ho azabu yasi. Kiburu mini o. Wala ma tele nujo oge leribu ma wa. To pe ohun ni o wa ru. Nje ti oro ba sele nunu je ko lori bu nbe nbe se je pe ohun ni o ru. Ko la ti ba roju to ohun ni je wo roju to e. Ko la bi ba roju to ara ko ni je wo roju to e. Allah ibn Bible ibn Salul ohun le leri manafiki ohun lo ta ni ara o anabi ma da lo o se o olo ni ta wala. Si ta wala kiburahu minhu lahu azabu nasi. Olo le wo ni bo. Yo je ya ma azab na asim ya lete ro ni oje man to fe dale o nje man to fe dale si man to fe nu so si man to fe nu so
ko abo ba lagbara bi an ba tin puro mo ya bi an ba dite yan dide nbe tori ti ya ba de yojo kan yin ni so ko da ba ba lagbara bi an ba dite yan dide nbe tori ti ya ba de yojo kan yin ni iya re gan o du eyin tejo ko lo iya tun ma nja seyin eyin tejo fa e ti lo tan iyo mo wa ja lere omo kini omo keje omo keta omo keri dede omo keje egun omo ke la ilaha illallah bi abe olon ko ni gbo nbe nta baba re se nje oni e san re ni gba hun olorun ta wa lakibara we nto gberu hun olorun yo je wa lakibara minhu lahu asabani asim olorun o ti duro Ula ula isabitumu sanna li mu'minu na wali mu'mina tubi anfusi khaira Ibadi angba toro ribe eyi mu'mini lokun ati mu'mina lobini abarile bada toro yi boro ba sele ninu ijo to roju tu eku to olorun do la wa oro ya li je bi won se nwi wa qalu asa ilu mu'min فضل الله عليكم ورحمته في الدنيا والآخرة لما سكن فيما فرطتم فيه أسعدنا عزيز بقبو يني بفو يامو نتوري واتو إباني كي يو جي يولون ويسيرو ye ye olorun ba kiro amola mi ti siwaju ati kemi amale mi olorun ba ti siwaju ati kemi istala kauna bi alsinatikum wa takuluna bi afwaikum ma laysa lakum bi ilmu ala nipa te nfi awon yin te fi lura won e wa nfenu igboro oro ka kiri oro ti o ri be wa tasabuna ayna wa huwa inda ala le tan se ni ero pe nkan to fuye n lodo olorun olorun lo ti tobi lode mi olorun laula isamitum kulitum anto ape laula isamitum ngba te gbo o ka pe ngba te gbo oro ni kulitum ma kunu lana an takallama bihaza a boro ma so nkan ta ni mo pare oju olorun lo toro yi subhanaka azabu dalul azim ibi oro nko lo lara de o pe ni ufuko tu pe ifuko mobinu ifuko mobinu azabu dalul azim doro ruma yan lowo leleyi ke ka fe doro ruma isa lo ke ke yi nkan pada ti bi o se lo ya isukumullahu anta udu limisli abada nde gbogbo re ki wa lo tun olorun olodun enikan fodo olorun ba ni ti wa ya isukumullahu oni na life ti kun azati fatiwa ti wa ti olorun na ni se olorun ni se wa si fun yi o ya isukumullahu anta udu limisli abada azolo na ni se wa si ya isukumullahu olorun ni se wa si fun yi o olorun ba ni se wa si fun yi asesi olorun ni wa si asesi olorun ba ni wa si ti se anabi jogun wa si lodo olorun ni anabi jogun wa si lodo olorun ba ni isi ani ya isukumullah ya nabi olorun ti o ba wa je ko bo nu ojise ipo re wa pe ojise olorun ja nabi olorun lo nge ojise olorun ba oju nabi olorun ba lo 124000 awon nabi olorun 124000 ni awon nabi olorun olorun wa yo 313 be pe ko ma jojise wa wo nkan 313 inu 124000
ko wa ni tata ye dorun awon ni mi mo ma po dakati ro ma po paradis o ma po lexora gbogbo won awon mi no tun ni mi ma won le ko tira awon mi no ni mi ma won le ama afa ah o wa sitani o ma jise nu epo Olorun lawon ti won wa so wa re ni to da wa la be ati wo to si are ah je ni to da wa la le ati wo to pin kakiri e kan re ni ko si a ma si a nkan buma je kan re ni ko si a ma ti aya eni ti ba si a buruka kiri ni o olorun lawon to ja ti pe yuhibuna anta shi alifaishatu fil lasina amanu Nje Olorun ba ni ko soju yan mo se bi osoju emi Olorun ba osoju emi Olorun osoju emi Olorun awon kankan be laye ti o gboro dija awon kankan be laye ti o gboro dija ta gboro keko nbe ta ti gboro keko nbe osun ko osun o wa la lari yan o wa la lari yan ibe nfun Olorun ifun Olorun o wa di odigbajuru o wa di odigbajuru won ni kilo se fun won ni kilo se fun mo loju na tin fun mi lorun ni mo ri loju anu tin fun mi lorun ni Bẹ́ẹ̀ni ẹ̀dá ti máa fi wọ́n ní wọ́n pé já. Bẹ́ẹ̀ni ẹ̀dá ti máa fi wọ́n ní wọ́n pé já. Kò sójú ẹ̀ wọ́n gbé wá bọ̀ ni náà. Kò sójú rẹ̀ wọ́n gbé wá bọ̀ ni. Àbúrò ti fún wa kọ́ yín dà pé ẹni tì tí wọ́n bá gbé wá bá yín ẹni tì ọ̀rọ̀ fàtàbáyánu. Ìjà kò fẹ́sì kò bínú báyé fàtàbáyánu. Àtúnṣe ibùkọ́ máa ń bíjà láti ń bá. Àtúnṣe ibi Ndé ọgbẹ̀ ẹ̀yìn tẹ bá jẹ olórí. Nítorí tí wọn kò sójú ẹ, wọ́n gbé wá bọ̀ ni. Wádìí ẹ̀. Ìjà kún fàṣẹ kún bí nàbà yín bàtàbà ìyanu. Òkè òní tán lẹ̀ tàìkì àmèdè. Ǹjẹ́ kò kí kò ní tán lẹ̀ díẹ̀ kí á máa lọ́wọ́ èdè. Ọlọ́run ní táwọn òkè yẹn bá ti gbé ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ wá. Fàtàbà ìyanu. Wádìí ọ̀rọ̀ yẹn kó fi dí òótọ́ múlẹ̀. Àtúnṣe ìbùkọ́ máa ń bí jẹ́ wàhálà tí. Toro kò sókò àyìmọ̀kan. So, Ọlọ́run fúnra ẹ̀ ní sọ̀rọ̀ yìí. Wàláwo yá lámú wa ń tó. Látàlámú. Ẹ̀fọ́ ẹ̀mí mo mọ̀ náà. Báyìí ṣàṣẹ ìrìn rẹ̀ padà sáàánì yín kò sójú yín àmúṣojú èmi Ọlọ́run. Wàláwo yá fọ́dí ló ń lọ ìyálé ìkún wàrà mọ́tò. Ṣé bá ṣe gbọ́ Ọlọ́run mi, Ọláìní Ọlọ́run tí mo ti ṣe lé ilé ní síwájú. Wọ́n náà lọ àárọ̀.
Allah